Ofo ayo kori, omo Maria o se olugbala wa ni. Oluwa jagun omolu, o fagbara esupa, omo Maria o se o olugbala wa ni. Mo mu mari wo dani, mo fohun ayo kori, omo Maria o se olugbala wa ni. Moki gbogbo eyin ololufe mi o aku odun isimi ope le ni o gbogbo ayin kristiani patapata ni moki o emi wa to se odun isimi ope ti odun yi a ti se ti odun to nbo lagbara eledumore o mo de ki gbogbo yin o kaaro kaasan kaale nibi te ba wa le ni o eni asan wa o a dara fun wa o oruko mi o yi pada emi ololufe yin na ni ayaba taiwo adebayo omo ekiti kete emi egire ori laki oba omo wini wini loju orogun egiworo loju iya re omo edun se lori igi omo to lele omo ta se bi emi legire amura momo tukira mi sile baba mi o omo oloke meji takotabo lori oraran omo arigboran mo ya sule oni kokan afule abare emila mo tun ya bara sile olowo ori mi o omo oloro abege omo amuda sile fogun enu pani lọna oke pa le lawe seun adupe o fun eyin te kokko ma ri mi ni igba kokko e jowo o e ba wa gbe eto wa eto le dekiti ti yoruba e ba wa gbe laruge e ba wa subscribe o kede ba wa ma share olorun a se eyi to da ninu ise eyin o mo de dupe lowo eyin ko lolufe mi na gbogbo eyin iya mi baba mi aburo mi ati egbon mi ati awon omo mi te ba mi subscribe sori eto yi te de ba mi share te de ba mi like ise ti yin ko ni di ibaje o be se n gbe eto wa eto lede ekiti ti yoruba be se n gbe laruge olorun a ma gbe aye yin na laruge o igbera igbega la ma je ti gbogbo yin laiko enikan kan ami o e se o mo de ma nife si gbogbo eyin te ma comment si mi inu mi ma du ateyin te bu mi ateyin te bu mi ateyin te ni kin se atuse ateyin te correct mi e se mo gbadu gbogbo yin adupe o sugbon o mi dupe lowo eyin te se pe fun mi o tori awon kan ma se pe pe o ma ba iya la iya mi o dupe o mo send e back si won tori gbogbo kan ti mo se lori eto mi dara dara ni ona ti temi ti mo mo ni o mi o de gbe video ni video ni ona ti o dara mo de tun fe fi eleyi ro iwo to ma n gbe video mi ti wa record ohun mi abi o download ohun mi ti wa ma so oro ti e si abere ti wa ma so le ona to wu e mo n kilo fun e o mo n kilo fun e won ni ekiti lagidi ekiti o lagidi o iyan je laafe ko jawo ninu oro lati ma gbe ohun temi lati se video ti e tori mi o se be si e o tori gbogbo oro yen no ti kan mi lowo ko je ki eyi to se last ko je asemo o wa wa ri mo wi pe ekiti gidi ni mi tori mo ma so lori ekiti wi pe emi o ki se iya ekiti omo ekiti kete ni mi tori baba mi ekiti iya mi ekiti baba oko mi iya oko mi ekiti emi na ekiti oko mi ekiti tori omo ekiti kete ni mi ko ye soro ti o da si abe ohun mi mo o iyan je ti be mi o ba eja o mo fun eni one ni o I'm just warning you if you don't stop doing it I will take an action that's my own e ma binu o tori lori eto wa a kin saba so ede oyibo amo ma wa be le kankan e seun je ki tun kori sile kan tori oni ni odun ope mi ife ikokan to ma gbe emi enikokan soke leni mo mu mariwo dani mo fohun ayo kori omo mari o se o olugbala wa ni olugbala wa ni omo mari o to ku fun wa lori igi agbelebu to giya fun wa lori igi agbelebu to mu gbogbo ese wa patapata to ko lo laiku eni laiku kankan gbogbo ese wa patapata ba ti se nda so ti ko gbogbo e o ti ko lo de ti ra wa pada ninu eje re o se o omo mi ri eni pe leni mo fe fi asiko teni mo o je ti ojo odun ope mo fe ni oro ti mo fe so leni to bo si ko ma ba ape ni ile tori won ni ti
kini ko ba pe ni le pe sisike ise a ma buguri e o lo je ki fe so oro ti mo fe so leni ki se ru eni lo ye ka so amo ki la fe se olorun ti mu eni waye niyan ko si gba ta le bara wa so otito oro ngba ti olorun ti je ka wa laye ka wa ni aye lori oro Nkechi blessing ati Opeyemi Falegan o ni mo fe soro le lori leni ni toto Opeyemi Falegan o je omo bibi wa ni Ekiti Nkechi blessing na o de je omo Ibo to ton bi si ile Yoruba amo ko nse lori ija to sele laarin won ni emi fe soro si o tori awon mejeji lori ara won kon to fe ara won won de ni ijalode ti orin dowe lo to ni Nkechi blessing besita to soro lori shirishi o na lo de tun pada bosita na to de tun so oro ni idakeji amo ko si en ibinu o lese ile amo eje ka ma se medo tinu ba ti bi wa eja rora ma se ka rora mo nkan ta ma so tori eyin lohun to ba ti bale bayi o ma fo ni ibi ti o de ese o debe o oni ti oro awon mejeji ati oko na Opeyemi to lo nse interview to lo nse interview to so na so orisirisi gbogbo nkan ta awon mejeji so ko si nkan to le me ko si nkan to ju oriri amo mi ti mi ni kokon lati ba blessing so tori iyawo wa ati jo ni mi ni kokon ti mo fe ba blessing so amo idi pataki ti mo fi wa bi ti mo fi fe soro ni tori ti awon Falegan Opeyemi ohun ni o tele basubasu ti o mu oju wo le ko to tele to kon te basubasu a ki n se be Ekiti a ma moju sile dada ka to tele ni amo o ti se leyi o ku de ka to gbogbo nkan to so blabla ko so ko kini tutun be ko se ni lokunrin tin se kan fun obirin ko si tutun be ti ru awon kan bayi ba ti sele o ye ka ma fi ko ma fi medo ka ma fi se abi ko ye yin ohun ni oro ti Opeyemi yen amo won ma ko rin kan Ekiti won ni omiye molala o omiye molala o oli yeye oniyan libo miye re iga omiye molala o awe o ma lo miye omiye dumadun nini o a ma lo miye ituma eni eyin te fi be gbo ede wa ede Ekiti daada ni wipe iye kan oba kan o tobi daada eni ti o oniyeye abon se nso ni ede Yoruba pe enikan ti o mo nkan to nse titi lo o lo ma ba iye kan ati oba kan ega oni oro Opeyemi yen tori tin ba fi ni kin soro si ma soro si daada tori awon igbese gbe ko temi lorun amo mo tun ma ba awon mo wa soro leyin tin ba ti so nkan ti mo fe so tori o sese ki Nkechi blessing ko ma mo idile to ti fe oko daada tori ibi ton ti ma fe ra won boya won pade ara won ni ilu oyibo ni abi ni ilu eko ni ton de ni fe ara won ton fe ara won o sari kankan ta won mejeji ton ri lara ara won ko to di pe won fe ara won boya nkan ton de ro pe won ma ri ni odo ara won ti won o de ri eyi na le fa ija amo ko le se ko ma isele be iyen ko ni mo fe so fun tori Nkechi o soro si awon Falegan awon kan na won tun wa gbagbe oro yen tori ti ija ba wa laarin oko ati yawo emi ro pe o ye kan ma ba awon mejeji wi kan de ma ba won settle e kan ma ba won pari e ni ko se kan tun wa ma da kan wa gbe oro yen kuro pa kuro lodo oko ati yawo kan wa lo si odo ebi enikan lara won emi wa nibi le ni mo fe ko iya mi le ko iya fun enikan kan o tori mi o kin se ako iya o amo tori ma je ki si yen so amo mo wa si bile lati wa se alaye iru awon eyan ti Falegan je pe ko nse iru awon eniyan ti eniyan pe eni mo pe Opeyemi gan na so wipe ohun o fe fa oro re gun lo titi tori ko ma ta egbin si awon ebi un nitori awon ebi Falegan ebi gidi ni Falegan eyan pataki ni Falegan ni ile Yoruba won ni ebi Falegan po kaakiri won wa ni America
won wa ni ilu UK ko si bi ti won si Eko gbogbo e bi Falegan gba e bi gidi de ni e bi to je wi pe won ri se won ri je won ri mu oni e bi yen ni oni e bi Falegan won ni pa se won ti e lowo won ti e se kini kan ko ri be o e bi Falegan ko ri be rara oni mo fe kin te mole si eyin te paruwo e bi Falegan te n ba won loruko je Falegan kan Ondo state kan laye igba yen Falegan kan Ekiti kan ni won ni awon kan so wi pe Opeyemi honorable pe o fe tori politics to fe lo wi pe won lo je ko fe Nkechi blessing mo wa ni kini di to kini o ni se pelu e se Nkechi blessing se o je politician ni abi o ni ebi e kan to wa ni ni I post ni politician eni kan tun so pe rara o pe tori pe o je omo oni theater pe o le ran Opeyemi lowo lati se campaign mo ni rara mistake patapata ni yen nitori fun kini awon kan lo so be na o nitori fun kini o e fami Opeyemi ko ni di gbogbo won yen lati wole Lekiti tori baba e baba won agba Falegan baba e Falegan mi fe daruko baba yen mo mo kiyin o baba agba yin adale baba Falegan o ti wa ninu politician tipe tipe awon Falegan to wa awon to ti gbe sa mo kiyin o Falegan mo ki gbogbo eyin agbagba Falegan o won ti wa ninu politician tipe tipe baba Falegan seti awon baba wa a fe baba lola awon baba wo basanjo laye igba faye ose ni baba wa o ti wa ni igba ti Ekiti ti o ti kuro ninu politician ni Ekiti ti Ekiti o ti yapa kuro ni Ondo state ni baba wa Falegan ni awon Falegan ko ti e se baba wa awon Falegan ti wa ninu politician ko se enikan ko se meji gbogbo ebi yen lori se lori je lori mu to de je eniyan pataki igba ti Ekiti de tun lo na awon Falegan na won gbe ipa takutakun ninu politician so Opeyemi ba ma wo gbe politician ko ni die bless Nkechi bless abi omo ni theater ko to wole Lekiti tori awon baba won ti se tipe tipe won de ti mo won ni ebi ti a pe ni ebi Falegan ebi nla ni ni Ado Ekiti won ni Falegan estate o wa lado Ekiti beni Falegan the biggest restaurant lado Ekiti awon Falegan loni ko sibi te ti ma wo taxi ni ilu Ado Ekiti pe lo si Falegan ko si taxi kan to ni mo be ko si enikan te ma bere Falegan estate lowo e ti o ni so se ngbo mi ebi yo ki se ebi yepere ko se ebi to ye kan yeye rara tori pe boya omo won kan o se asise o tele basubaso o lo sibi ti o ye ko lo si o se nkan ti o ye ko se ara o ko ri be oni mo ni ki tan male si yin lo ni gbogbo eyin te ba ebi Falegan je e dake nbe o mi ti fe soro ju be yen o Falegan o da school sile igba ti awon ijoba to so wi pe kan ma san awon private school ni igba yen mo si wa ni keke kan ma so awon private school kan ma so di ti government ni won change oruko school yen kuro ni Falegan ton change school yen kuro ni Falegan awon Falegan melo ni mo fe so se awon investment won ton ni America ni mo fe so ni won po ni ilu yi won de se kan daada Opeyemi wo ni onise Opeyemi ni se daada amo se mo pe iwa awon okunrin mi na ni won ma gbe obirin bayi obirin na ro pe ba na sori to ba le ti debe ti ori be elomi a faramo a ma ba igbesi aye e pelu oko e lo ti fe ba ti wa nbe elomi o ni faramo se o ti ye yin amo ebi Falegan ko se ebi yepere bi e se pe o mo de ti so fun eyin omo wa lokunrin lobirin te ba fe fe oko te ba fe fe aya e ma fara yin bale daada e ma ko ti e ma ko sinu e gbin lekan keko dede ko sinu e lekan wi pe ati lo fara wa awon ife gbigbona yen ko npe e ma fara bale e ma konju
se bi ohun ti mo sa igba ti mo ri igbeyawo won yen o si kankan ti mo se se bi eri ko enikan ni pe kini omo Ekiti awon to tun ma side to tun ma ni side Opeyemi ko kini omo Ekiti wa lo fa omo Ibo si ko ku si ikan na ni gbogbo wa a le se ka ma fe won ti ta ti ge alawo dudu ko se kan na ni gbogbo wa die die lo fi yato sira amo ibi teyan ba ti fe lo fe ibi eni teyan ba ti fe fe ni ko wa die dada ko to lo sibe sebe eniyan ni awon monitor tan fe omo Ekiti won fe elomi dada sebe eniyan ni mo bi pe oye bale to fe natif eh se ba Ekiti ni olorun o de ni da arin won ru o eni to ma ya won ko ni ya won emi pelu won ninu mi dun si ti mo gbe wa si ori eto yi ti mo de ki daada lori eto yi lemeji mo gbe igbe ya won mo tu congratulate won mo tu ki won dele dele lori eto tori inu mi dun si won bo se gbe igbese aye won bo de se fe ara won eyin omo wa eyin ni mo ri ba soro o e ma se medo mi side eni koko mi o gbege eni koko ju pe mo fe tan imole si ebi awon Falegan ke mo wi pe awon Falegan ki se bi yepere ti omo won kan ba se nkan to ku de ka to iyen oni pe kan ma kan wa ma yeye awon ebi to ku nitori mi ni oro pupo so o amo gbogbo e ju gbogbo e lo oko ati yawo ni won Nkechi blessing o tun wa soro wi pe eni te eyan ba nife si pe ko si kan to je ko moju kuro nbe wi pe e igbeyawo enikan to hun ti fe ri kinikan pe awon mi ma wa ninu igbeyawo o tun pada wa so legba to so gbogbo won o tun pada wa so wi pe awon mi wa ninu igbeyawo to je pe ti tari ro na fi wa nbe won sa bori sibe pe o le fa iku lo pe ohun o le se ru e lo to ni ti eyan ba wa ninu igbeyawo ti igbeyawo yen ti o rogbo ko si kan ti o rogbo to je o ti fa lati iku lo o ye ke yan kuro nbe amo Nkechi o tun mention wi pe enikan to ti fa tele pe wo lo kinikan to ba tori ti be to ba kan to ba tori tori ba kan meji ni ba o le tori ti be ko so pe o fe awon okunrin mo wa de tu ni fe lati fe okunrin be to ba wo awon asise awon okunrin ko so jo to ma ri okunrin fe o oni lati ni amumora de die na tori ko so okunrin to ma pade ti o ni fi yo si ko si okunrin to kokko ma fe obirin ti o ni fi yo si o aga to ba ni fe obirin yen to de mo wupo obirin yen o wa particular le ri nkan kan a fi yo si tori ko le ni nkan to nwa awa la gba ta ba le ti wa ri eh awa ba se ma satuse pe we atiri tori won ni igele ko da aye sonu a le fi dana igi tohun aye sonu a le fi dana ewo la wa fe fi dana to ba ti ya ko de ki se Nkechi blessing nikan ni gbogbo yi gbogbo eyin omo te si nbo laye sin te si nbo laye sin te nfe oko te nfe iyawo e ma ni suru fura yin ke ma gba fura yin gbogbo gba ni ma so e ma gba fura yin ai gba fura yin e ma de ma tori ife ku fe o gbo ya tori owo abi tori kini kan e le work together ki owo yen ko tun jade amo lo to igbeyawo ti o ba ti se adun be eyin atuka ni amo nipa ti awon Falegan yen eyin temi Falegan ki se ni yepere o eyan gidi ni won baba wa faye o se ni ojo kini ana to soro si baba wa Falegan o tu pada lo toro idariji ni ka to so pe eyin kan emi mi o ki fe eyan mi sere o eni ti mo ba ti mo daada mi o fi sere o mi o fe ke nikan ta si o mo mo wi pa asiwere lo ngbe ga ilu o be toro oro ilu ko lele oro eniyan pataki ni ti mo mo daada ni won ti mo mo daada gbogbo awon ebi yen ko si eyan gidi ni won gbogbo won lo de ri se to de wa potential so oro mi ko ju beyen lo eyin temi o e se mo dupe o mo de tun ti eleyi ti bi mo se ni emo temi mo tun ti soro o mo de reti esi lati odo yin o lekan si e je ki ka gbo oro die lenu mi nipa ikede wa eyin te ba ni eto lati so fun wa boya itan ka bi meji lati so fun wa be se ma so fun wa tele ta de tun gbe wa sori eto e ma gbagbe o e ti ni ago mi dani ago mi wa lori eto yi ke pe mi a ba yin so ele te ba fe ka ba yin dasi na a ba yin dasi ele to ye pe o ti sele ka so fun awon eyan ka fi se arikogbon atun ti bere o atun ti bere tori o ti se die ti mo ti ni
mo tin so oro yen o si se die ti mo ti mu ru eto beye wa tori awon kokon to sele ni eyin yo meta yi ni mo de si ni awon kan na ti mo to ti wa lowo mi ma gbe wa ti mo ba ti raye tori osise ni mi mo osise a de n kini fun isomo loruko ba ojo ibi a kini fun ojo ibi yin a ba toriki o la nse owo ta sere ni o owo internet pere ni ma gbagbe te ba fe si oko web e wa si oko web yin o e seun o adupe o mo de ti mu eto mi so pin o mo ti lo si lo lowo ori mi o ni lawe ekiti in okun in ora la nkini le ekiti o o de ti disin o ah abo eu pade ko ja ere murin arira aye gbe sibire o mo lo se ekiti o in okun ade aje kan ra o